gbogbo ohun tó bá bọ́ mọ́ ọ lọ́wọ́ nígbà tó bá ń sá fún àfa rẹ mà pé ọ̀rọ̀ ńláńlá ni fún ọ. Allah fahuwa ganimatun. mà pé ọ̀rọ̀ ńláńlá ni fún ọ. gbogbo ohun tó bá bọ́ mọ́ ọ lọ́wọ́. àwọn tó bí wa kódà àwọn ará alé àfa àwọn wọn sọ fún wa pé àwọn ará alé àfa àwọn pè wọ́n pé wọ́n tó yáàyè tó báyìí tó fáyìn tó báyìí kí ló ń wá lẹ́yìn rẹ̀ lè dá dúró ṣebí nǹkan ló bí wọ náà. Allah. àwọn kan bẹ tí wọ́n máa ba ayé èèyàn jẹ́ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. àwọn alámọ̀ràn bú. tíjà tó sanwó fún. tí wọ́n máa ba ayé èèyàn jẹ́ bẹ́ẹ̀ lè dá dúró. ó ti níràwọ̀ náà lè dá dúró. kódà ìyàwó ẹni máa sọ fún ni bẹ́ẹ̀ kí ló dé. ó yá gbogbo ìgbà rántí ijọ́ tí ò tí ì jẹ́ èèyàn tí wọ́n fọ́ ń tẹ̀tẹ̀ tó fi dàgbà. Allah. tẹ́nà á ní gbogbo tó bá bọ́ mọ́ ọ lọ́wọ́.